Àdìgá kẹ́rì alẹ́ lórúkọ mi yé. Bàbá òsì ìjàdà lèmi jẹ́. Ọ̀pẹ́lẹ́gẹ̀ akẹ́rì tòye. Ìdá méjì gbogbo lùmùsà àjínà táyé pèlè ẹ̀kan ṣoṣo. Ọmọ Fárómi ò dìde kó jó, dìde kó yọ̀, ọdún ẹ lóde, ọdún ẹ lóde, a kú ọdún, happy birthday to you. Àgbẹ̀ jẹ́jẹ́ ní sọdún o, Jẹ́lílì adìyẹ o. Balise o, mo forí balẹ̀ forí adé o. Mo tún mọ̀ bá níwọ̀n ìgbèje, mo jìnnà rere sọ́ba níwọ̀n ìgbèfà. Arábà fi lọ bá pa nílé bàbá tó bí yín lọ́mọ ọmọ Fárómi o. Fárómi ọba o, bàbá ẹ̀ ọba níṣe bàbá tó bí yín lọ́mọ ọba ni ọmọ Sọ́lọ́ àkọ́kọ́. Agbọ́dọ̀ bàbá owó lábí o, bàbá Abdulatifu ọ̀pọ̀ ọdún, bàbá Àyìndé mọ̀ọ́dà kọjọ kọjọ ní rere. Agbọ́dọ̀ kúyèdú ojú ẹ̀dán kì í fọ́ lédì, ojú rẹ̀ ò ní fọ́ lọ́lá Olódùmarè ọba ọmọọba o. Happy birthday to you Fárómi o. Ìwọ ò ní kú bìrìbìrì kọ́ ọba wọn jíjó yà. Àmọ́ aráyé ò ní fẹ́ gba fún ọ ló ń jẹjẹ o. Máa pé porogodo ayé ò ní lù fún ọjọ́ lọ́lá Olódùmarè ọba. Ọdọọdún làárọ̀ rógbò, ọdọọdún lára òwúsẹ́ ọmọ Fárómi o. Ọdọọdún sẹ́ làárọ̀ òbí láàtẹ, ọdọọdún làwọn mọ̀ rí o. Ìwọ ti sọdún owó, o ti sọdún ọ̀la, wàá wá mọ̀ sọdún yìí. Olódùmarè oníjọ́ tẹ́ oníwà kìsà kẹ́yìn aṣọ. Ìjọ tẹ́bi bá palẹ̀ ọ̀ní sílé ọmọ Fárómi o. Ìjọ tẹ́bi bá pọ̀ náà nírìn lọ́nà, ọ̀nírìn ní bèbí ẹ̀wọ̀n. Láti Olódùmarè ọba ojú rẹ̀ ò ní fọ́ ọmọ Fárómi. Bọ́mọ̀ kí wá relé bàbá tó bí ọlọ́mọ gógó. Àwòrì ni yóò ọmọ Sọ́lọ́, akẹ́sọ́ nílé bàbá tó bí yín lọ́mọ gógó. Ọmọ Fárómi dìde kó jó, dìde kó yọ̀, ọdún ẹ lóde, ọdún ẹ lóde, a kú ọdún, happy birthday to you. Ọgbọ́n ní mo ní kí n ti bẹ̀rẹ̀ sí ní kọ́ mọ́ bá o. Àmọ́ Fárómi ni mò ń ké sí o. Àmàrà máa fọ́ o, máa sọ̀rọ̀ má gbèsì. Àmọ́ wájú Oníkòyí náà yín Oníkòyí ìjọ̀gbọ̀n wọn porí kí bàbá rẹ̀ gangan. Àmọ́ Fárómi apá kan súrò, apá kan súrò wọ́n porí kí bàbá rẹ̀ gangan. Mọ̀ ká fọwọ́ wà ká fàjẹ̀ wà. Ẹjẹ́ dọ̀panu ká dàjẹ̀dù, ká mọ̀ gèdègèdè ọwọ́ wa kọ̀ nílé sẹ̀rí wọ́n porí kí bàbá yín gangan. Ta ni ó gbowó ọkọ̀ lọ́wọ́ oṣù? Ẹgbọ́n ta ni ó gbowó ọkọ̀ lọ́wọ́ akẹ́sọ́? Àwòrì kí ti gbé o, kò sẹ́ni tó gbowó ọkọ̀ lọ́rọ̀ oṣù, kò sẹ́ni lè gbowó ọkọ̀ lọ́wọ́ akẹ́sọ́ nílé bàbá tó bí yín lọ́mọ gangan. Ẹ̀yin lọ́mọ àgbò dúdú tí bàbá yín mú wọnú ọkọ̀ tó sì ìdí funfun. Àwòrì ọmọ akẹ́sọ́ dáadé o. Àmọ́ wájú ọlọ́kọ̀ wa sowó o, ẹ̀yìnwó ọlọ́kọ̀ á ṣe jìgbàlẹ̀kẹ̀. Ògèdègèdè ọlọ́kọ̀ wa tàn yẹbẹyẹbẹ lérí omi. Ọmọ káfọ́ ọ̀hún akábàjẹ́ wáyé. Ẹjẹ́ àdọ́gbanu ká dẹ̀jẹ̀nu, ká mọ gèdègèdè ọwọ́ wa kọ̀ lọ́nà ọ̀sẹ̀rí wọ́n porí kí bàbá ẹ̀yìn. Òní ọkọ̀ dànù lóṣù, ọ̀la ọkọ̀ dànù lówó dé. Ta ní ìdọ̀kọ̀ lù lóṣù, èmi ní ìdọ̀kọ̀
akẹ́sọ́ nídọ̀kọ̀nù káàkiri akẹ́sọ́ kì í ti gbé o. ọmọ onísọ̀lọ̀ máa lé o àmọ́ bọ́rọ̀ bí wọ́n mọ̀ pòríkì bàbá tó bí lọ́mọ. àmọ́ nígbà mẹ́nísọ̀ o àmọ́ nígbà mẹ́nísọ̀ wọ́n pòríkì bàbá èèyàn máa gbọ́ kókó lẹ̀kùn mọ́ta kìtì o. bí ó jẹ́ ní wáyà ajẹ́ ní wá san ni wọ́n pòríkì bàbá ìyàwó rí ọmọ akẹ́sọ́ o. ọmọ alágbèjì o ọmọ sùúrù wọn mọ̀ pòríkì bàbá èyí gangan. ọmọ alágbèjì máa dá kọjọ ní sọdún ẹ kórí ọjọ́ ọ̀sán ọ̀pọ̀lọpọ̀ ọdún. ilé ọmọ àṣàlẹ̀ jẹjẹ bí ẹni òróbìnrin rí ogún ayábẹ nílé ọgbọ́n ayábẹ lọ́dẹ̀dẹ̀ àwọn bàbá tó bí ìlọ́mọ jẹ́ bọ́ọ̀dé Musa Jìnnà àmọ́ ní Musa Jìnnà ilé ọmọ ní Musa lọ́dọ̀ òru ìwọ́n poríkì bàbá èyí gangan dásọ fẹ́yàn dásọ fẹ́ gbogbo ọmọ wòrò ṣẹṣẹ ní báwọ́ ọmọ wòrò ṣẹṣẹ ní bá ìwọ́n poríkì bàbá èyí ọmọ bíbí rẹ o bíbí rẹ kò ṣe fọ́ra nílé bàbá tó bí ìlọ́mọ lọ́mọ ọlọ́sọmọdí o ọlọ́sọmọdí gbàgbọ́ lọ́wọ́ ọmọ òjò ni wọ́n poríkì bàbá èyí gangan mo ní Musa Jìnnà o ọmọ àdòkúta mẹ́gbẹ̀sùn o lọ́mọ bónílé sùn kì í ṣe bí tó lè ni wọ́n poríkì bàbá èyí gangan àwọn oríkì ti gbé ọmọ akẹ́sán dáadé o ẹ̀yin tí lọ́mọ kò yẹ ẹ̀sán kò yẹ o ọmọ àdìlẹ̀ gàgàgà kókùn tó dé wọ́n poríkì bàbá èyí kò yí kì í fẹ́ yín gbọ́fà iwájú bàbá yìí fi gbọ́ta ni wọ́n poríkì bàbá èyí ogun ojoojúmọ́ ìmúlẹ̀ bàbá yìí sùn mí lọ ogun àjàwé yìí sálímúlẹ̀ bàbá ìhùn mi lọ Ìkòyí ẹ̀sọ́ ọmọ àdìlẹ̀ kókùn tó dé o ni wọ́n poríkì bàbá èyí gangan àrọ̀ ni ò sí lé Oníkòyí ò sí mi ògùn o àmọ́ Oníkòyí ẹ̀sọ́ o àrọ̀ ni ò sí lé Oníkòyí ò sí mi ògùn àpò ọdún àdìyẹ o àpò àṣeyẹ àpò ayẹyẹ oríkà ọdún àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ lọ sí ìmọ̀sọ́ tí sọ́dún eléyìí náà kórí ẹjọ́ ọmọ sèmi sí nínú gbàgbọ́ ni màrìwò gbèsè sọ ìwáṣẹ̀ sọ owó wáṣẹ̀ sọ ńlá wáṣẹ̀ sọ yìí Olódùmarè ájì òjèrè àwọn ọmọ rẹ̀ o kò sí bó ṣe lè nǹkan ọ̀pẹ láyé tó ọ̀nìtọ́náwó sàré ọmọ lọ́lá Olódùmarè ọba Fẹ́líkò ló ń bá ṣiṣẹ́ ọkọ̀ bá dábọ̀ wá ní sáwọn lẹ́sẹ̀ lọ́lá Olódùmarè ọba ó ti mọ̀ ṣe àìnímọ̀ ṣe mọ́ onígbà kọ̀ọ̀kan ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ọwọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ẹsẹ̀ Olódùmarè oníjó bọ́ọ̀mù nígbà kọ̀ọ̀kan orógbó kì í lójú awẹ́ ẹ̀là ìlẹ̀kẹ̀ kì í lójú àtọkùnbọ̀ ohun tí a gbé bá ṣe ní ṣe ní gbé ohun tí a bá ṣe ní ṣe ní rà gbogbo nǹkan bá ṣe dà ṣe gbé àyíká odò kì í podò àlọ́kọ́ ọ̀nà kì í bọ́lọ̀ nínú bíbọ̀ ẹ̀ ò ní bọ́ màá yé inú ọmọ fọ́rọ̀ bí o. Happy birthday to you wọ́n lọ bí o kó yẹ jẹ́ ọ̀sán pọ̀lọpọ̀ ọdún láyé má jẹ́ gbàgbé o Wàsíù lọ́rọ̀ mi wá o àbúrò rẹ ló pé kí n mọ̀ kí ọ̀hún ló ní kọsàmọ́dún olóòní kúkú òjijì ó lágbára lọ́rùn ọba Wàsíù ọmọ Ẹ̀gbá Mọ́lísà bí o ọmọ àgbọ̀ ògùn àkàlà ọmọ nùmúnùmù lòun ké o Ẹ̀gbá Mọ́lísà bímọ lákẹ́ ọmọ bólú erin jogun ara àtànàkọ́ owó sísì Ẹ̀gbá ló mọ fífi òrò ó ti ṣètẹ́gùn olú òun ló rán mi wá ó gbé kọsàmọ́dún olóòní kúkú òjijì ó lágbára lọ́rùn ọba ṣe sàmọ́dún ó lọ́dún ayọ̀ lọ sí ìmọ̀ọ́sẹ̀ òkè lọ́mọ wàwó òkè lẹ́múrú sí iwájú lọ́pẹ́ ibi tí èsì o iwájú lọ́mọ lọ ọ̀ní padà sẹ́yìn lọ́lá Olódùmarè ọba òun ló pé kí n mọ̀